Mam flakę. Good morning, ma. Tu ma po kroku. Co ma? Muszę mu kąkini. To ba mo nyoki. To ba mo bonsi ma kinyo. Czy do donku de pe flakę? To ba ti fe kim. Ki wa ni gbogbo le ba yin sin. Czy tu ma kinyo darun la ro kutukutu ni. Czy isojo mu ti bi flakę? O wa nbe nigba ti mo bi flakę abi. Ori egbe le jojo wa. Abo mo yodun ti flakę ba lowo e. O so bi sun nkan. Ṣe kun wa ma pe ni mo me ati flakę ni. Kuro yo ba wo ni. What kind of yo ba is that one? Isojo e lati se ko mo eni bi bayi. Mo pe Folake temi loruko. O da pe nkan kon ran se eyan mo sin yin. E kin gboro. Boya e ai le gbe ko. Oun lo de ndan ilamu aba ileko. Ki lo te ma se ngan nu? Sho to bo se ma se kake gbogbo nu ogba yin e ti mo de ma wo eni o. Se ti wa ni mi sinu tipe tele ni. Bo se ma se ko na to ku ni e ti mo de ma wo eni o. O ni common respect. Fa wa balagba. O mo bo se n bo wo fagba. You are too rude. Mo ma teach any some lessons ti wa learn leni o bi e won de ma gbo si nkan to sele ni pe mo nkan to ma se e you just be misbehaving to ba n ba won to ku se don't do it with me ma ma se pelu mi rara en yo ba igan ti e fo ni gan ki ma ma pe ni mo mi ati Folake ni iro yo ba o ni iro sentence o ni e ko logbon rara odun melo ni Folake yan o gba lo mi te de wan hale mo mi laro kutukutu mo te ti wa kin daro mi ni kin mo mo so fun e ma ma se pelu mi at all se ti e ma de kiki mi mu eyin na ejira yin ah e te ti wa ni mi sinu ti pe iru kini e wa don't like it are ko nbe